bákan náà nínú àwọn tí wọ́n ń gbé káàkiri nínú àwọn ìrújú tó ń jáde ń bẹ̀ òun náà ni ọ̀rọ̀ nípa alhijabu shari'i. Wọ́n sọ pé hijabu yìí obìnrin lo hijabu kó wá da aṣọ bora kó tún wá da aṣọ bojú aláàdá ni kìí sẹ́sì. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fún ọ̀rọ̀ yìí káàkiri láàrin ara wọn. Wọ́n á ní àwọn táwọn bá bá lọ́dọ̀ bàbá àtàwọn ẹ̀sìn ni torí pé àwọn bàbá àwọn èyí kò sí nǹkan kan míì tí wọ́n wá ṣe láyé tó ju ẹ̀sìn lọ. Àwọn ò sì bá a ká máa da sọ́bọ̀ àwọn ìyá àwọn lójú. Wọn ò sì máa da sọ́bọ̀ wọn lára tó báyìí sì da sọ́bọ̀ wọn lójú yẹn torí náà nǹkan kìíní èyí sẹ́sìn kìí tó wá so òun nìkan àwọn tó wá ṣèwádìí ni táwọn rí i pé àládà lásán ni kìí sẹ́sìn. Ìwọ̀lọ́hì ọ̀rọ̀kọ̀rọ̀ ni ọ̀rọ̀ yìí o. Gbogbo ẹni tó bá gbàtàn jẹ nínú obìnrin àbẹ́ni tó gbàtàn jẹ nínú ọkùnrin tí ò jẹ́ kí ìyàwó rẹ lo híjáàbù tí ò jẹ́ kí ìyàwó rẹ kó máa lo ọ̀ṣọ́ rẹ̀ ọgọ́ ọlọ́run ọba àríkẹ́ ọláṣẹ pa wọ́n láṣẹ kí wọ́n lo híjáàbù wọn kí wọ́n lo niqaabu wọn tó bá di ọjọ́ ìgbẹ́jà kìyàmà yóò jẹ kàbámà ní ìtorí pé àwọn oríṣiríṣi ẹ̀rí ní bẹnu alqur'an oríṣiríṣi ẹ̀rí ní bẹnu sunna nabi sallallahu alayhi wa sallam tó ń fi eléyìí múlẹ̀ fún wa. Àwọn obìnrin wa tá à ń rí tí wọ́n lo híjáàbù àwọn obìnrin wa tá à ń rí tí wọ́n lo niqaabu bó ṣe wá nínú ẹ̀sìn ọlọ́run ọba àríkẹ́ ọlá nìyẹn. Bí ànábi sallallahu alayhi wa sallam ṣe kíni o bó ṣe júwe fún wa nìyẹn. Tabawari nìkan lé ní tí bá wá ń jáde tí bá wá ń takò àwọn nǹkan yìí kí a lọ mọ̀ yí pé ẹnìyẹn ìmọ̀ kó jẹ́ láì màkán nú ẹ̀sìn àbí kó jẹ́ mùnáfíkì nú ẹ̀sìn abẹni tó ń da ẹ̀sìn rú abẹni tí ń jẹ́sìn mùsùlùmí rárá. Híjáàbù tẹ́ ẹ rí yẹn ká mọ̀ yí pé ìbáàdà ni ẹ̀sìn ọlọ́run ọba àríkẹ́ ọlá ni ọlọ́run ọba ṣe lọ́ràn yẹn fún gbogbo obìnrin gẹ́gẹ́ bó ṣe ṣe ìrún lọ́ràn yẹn pé gbogbo obìnrin pátá wọ́n gbọ́dọ̀ máa ṣe kí ni o wọ́n gbọ́dọ̀ máa lo híjáàbù ni. Ayà pọ̀ nínú alqur'an bẹ́ẹ̀ sì ni ó pọ̀ nínú àwọn hadithi pọ̀ nínú sunna nabi sallallahu alayhi wa alihi wa sallam. Olúwa sọ fún nabi Muhammad sallallahu alayhi wa sallam nípa pé ya ayyuha nabiy qul li azwajika wa banatika wa nisa'il mu'minin yudnina 'alayhinna min jalabibihinna dhalika adna an yurafna fala yudhay wa kana Allahu ghafurar rahima. Wọ́n tún wá sọ pé ìyàwó ànábì ò máa bojú láàyè àìnàwà tó rinlẹ̀ pé àwọn ìyàwó ànábì ń bojú kí èèyàn kan jáde síta kó máa sọ bẹ́ẹ̀ káàkiri káwọn yẹ́dẹ̀ tó máa gbé káàkiri nígbà náà tí wàá rẹ́sẹ̀ tán gbé wá ẹ̀sìn wahabiya ẹ̀sìn fitna ọ̀rọ̀ ń bọ̀ wá bẹ́ẹ̀ tá a fi wá sí ìparí àlàyé tá à ń ṣe kí a lọ mọ̀ yí pé gbogbo àwọn nǹkan yìí ìdá ẹ̀sìn ọlọ́run ọba àlékí ọlá ìdárò ni o. Olúwa sọ fún ànábì pé mo kò rí ànábì kúlẹ̀ àzìwájì ká wà bàní àti ká àwọn ìyàwó rẹ àwọn ọmọ rẹ lóbìnrin àwọn ìyàwó gbogbo mùsùlùmí ní kí wọ́n da aṣọ wọn bóra wọn wọ́n da aṣọ wọn bólẹ̀ kí wọ́n mọ̀ yí pé ìyàwó mùsùlùmí ní ń bọ̀ wáyìí súrọ́tù al-ahzab ayah 59 kẹ́nìkan wá délé ní kọ́ wá nígbà táwọn bàbá wọn ò ti ṣe fáwọn ìyá wọn torí náà kò sínú ẹ̀sìn tí ọlọ́run fi rán ànábì sallallahu alayhi wa sallam. Ìwọ̀lọ́hì ìsọkúsọ ọ̀rọ̀ gbà lélẹ́yìí nípa àbòjú olúwa ní fàlẹ̀ yadrib nabi khumurihinna ala juyubihinna ọlọ́run ọba àríkẹ́ ọlá sọ eléyìí fún ànábì sallallahu alayhi wa alihi wa sallam tí ṣeikh uthaymeen rahimahullah ta'ala sọ pé alkhimaru ma takhammara bihi almar'a ay tukhammiru bihi almar'a ra'saha wa tughattihi bihi كالغدفة فإذا كانت مأمورة بأن تضرب بالخمار على جيبها كانت مأمورة بستر وجهها وقو بن الله سيقول له خمار ره هنا لحجابه قد أبو طبعا قد أبو ريره انت يود أبو ري قني يجول كي يودي كماني هاتي حجابني هاتي نقابني كني عداي يبو جي يوسن ويس كما سوكا كري اي راما جو سوكو يكو انتن سوي قريبه انتن سوي قريبه Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu oni olohun pa awon ayawo musulumi lase pe te ba jade nle yin te ba fe lo se nkankan an yughathina wujuhahunna e boju yin min fawqi ru'usihinna la tuki wa la turi yin te ti daso bu yin e da bo wa ba yin bil jalabib. Tafsir sahabi re o Abdullahi ibn Abbas to n so nipa aya e fe jade nle te ba wa nle e free te ba wa jade nle se kini o e ri pe se kini o e ri wi pe e da àwọn nǹkan ìbúra ẹ̀dá orí yín látòkè ẹnìkan wàá jáde àwọn ni kò rí bẹ́ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ gbogbo àwọn nǹkan yìí yóò máa jẹ́ ìyàlẹ́nu fún yàn pé ah nǹkan yìí wà nínú ẹ̀sìn wa bóòlù yóò sì wá jáde tí ó máa sọ̀rọ̀ àwọn nǹkan báyìí táwọn yóò tó máa tẹ̀lé tó máa gbà tán jẹ lórí ẹ̀ pé àwọn àfa gba ti sọ pé kò sínú ẹ̀sìn wọ́lọ́hì inú ẹ̀sìn lọ́wà pẹ̀lú àwọn ẹ̀rí tó pọ̀ tó já sí pé ààyè yìí gbogbo àwọn nǹkan yìí tọ́pìkì kọ̀ọ̀kan ni fúnra ara rẹ̀ àmọ́ láti lè ṣe gbogbo àwọn nǹkan yìí sókí fún gbogbo ẹni tí ó bá gbọ́ ní pápá àpá tóbi lè ṣàǹfààní ń bẹ̀
tí o fi lè máa wá kí ni ọlọ́run ọba sọ kí lànà bí sọ nípa àwọn èyí òun làá ṣe ń ṣe àwọn nǹkan yìí ní sókè sókè fúnra wa.